abe glory olorun mustafa o lo mu mi se bi oba olorun mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa o fi sako igbala olorun mustafa o lo mu mi se bi oba ba mi iwo mo eniyan ni kutukutu owuro ojo aje mo kede saye e bayi bi iwo ba gbagbo ose ma pe o mi ma gbara ti mo di olowo lateyin ama mo soro bi woli gbogbo agbara to ba lo fe dide lati di olowo ni gbogbo awon ona to focus to foju si ni ose yi iru agbara be ma subu amen olorun a be owo amen o ma re ni ayo amen ose ya pe o amen Ben Yori. Amen. Ti o ba gbagbo ti ororo yen ti wa lowo e ge bo ti mo pe laaro ojo aje a o lo ororo mo so fun o pe ororo ye a se ojure ba wo be lo. Amen. Yo de dara fun o. Amen. Jesu Oluwa wa. Amen. Oruko mi ni Apostle Dr. SMO Mustafa JP Baba Sebi Oba lati ijo Seed of Christ Golden Church Land of Reality Sebi Oba Bus Stop Baremu Idiobi Airport area ni ilu Ibadan. Fire for fire. Fire for fire ni e fi se. Come on, tato yawo ina. Gbogbo olugbe ipinle Eko atagbegbe e. Ogun pelu mowe. Ati ti owo Olorun dari Apostle SMO Mustafa JP. Baba Sebi Oba fun ipade adua. Olegbo meta alagba yipo 3 days marathon prayer. Tenu ni ajawe atadua 50 days. Ti Olorun pase fun Baba Sebi Oba to lo lowo o. Fire for fire. Lati ojo Wednesday 17th the Friday 19th February ni emi Olorun alaye. Nenu aye Apostle SMO Mustafa JP. Baba Sebi Oba yo fi ma dana sun gwa yo ni pojipo eyan. Be isoro re to Jesu wa. Laarin ojo beta eta yo ni ri mo. Opo iranse Olorun atawon olori emi ni o pelu Baba Sebi Oba. Si sere se o. Gbogbo wakati laduwa yo ma lo. Pelu isoro la sale. Gbogbo eni ni jo Seed of Christ Golden Church. Church Sebi Oba Horizon Complex. Lagos Ibadan Expressway. Lufu apeta bus stop. Orile igbeyin mo we. Ogun State. Leyin aduwa lagba yipo lojo meta yi. Ina ma pale ogun aye re mo. Wa Sebi Oba. Olorun to po ni pati agbara gbo iranse ibi iwo ba gbagbo owo Olorun o ma gbe odide amen eto ra le to agbara israeli ko gbe odide amen wara anuba amen jesu oluwa wa amen ati wa labala alabai iranse bere kan ni won la la kokko yi won la won la la won ri pe omo tutun kan o nsukun ni oju ala re Bẹ́ẹ̀ ni o de gbe omo na o de fun omo na loyan omo na de dake now itumo alaare lati je ki alaare ko ti jade iya o ma je omo kan legbe re wa de sumo gbogun to ba le se fun lati ran lowo tete se kia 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 omo yen ni onu meje re nu na ojo ola o wa legbe re wa ri omo na ko sile ko ke sara loruko Jesu o ni mesi e Amen. Elomiran Olorun lala loju ala re Olorun ri obirin merin loju ala. Sugbon ikan nu awon obirin merin yen o wa ko bread meji o wa ko le lowo. Be lo wa taji. Ala yen dara pupo. Awon ran obirin kan si o ki se n to focus si. Awon ran obirin kan si o yo ran lowo. Iran lowo owo lo fe fun o. To ba ti fun o lowo ko tete wa kan to fi se. So mo ipe akoko lowo teyan ba mesuse ti akoko yen ba fo lo o lewu loruko Jesu wa ri anugba amen en ti o se ola anu en ti o se olore ni kia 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 o ya lo pade amen alaketa ran saye lohun lala loju ala re olori po ngun oke lo o ngun oke lo ninu ri ajo bo se ngun oke lo yi be lo pade enikan eni e de bi sori e iyen nilo adura gidigidi a se ati goke ti wa lara re olorun de ti fona han o lati goke sugbon enikan bo ni waju e tete gbadura ko mo ti e pade e rara tori pe to ba lo pade e ko mo ba di wi pe en tan ki ku rire tele kan mo lo kini da keji e mo pe awon kan yan kan be te ye ke e pade laye
mo gbadura gbo eti to ngbo mi esa mi en to pade to ma so di kan mi loruko Jesus o ni pade e amen loruko Oluwa o ni pade e amen loruko yi o ni pade e amen o n wo ko ni o wa nu le ni o wa ni bi ise ni gbogbo to ma ko ba irin ajo e loruko Jesus o ni pade e amen omo re o ni pade e amen irin ajo ya dara amen o le dara fun o amen gbo adura amen Jesu Oluwa wa amen abe glory se bi oba ni sioni Olorun mi ti o yi pada eyin ni o mo fe fi enu mi te fi ase yin si mo fe fi gbadura fa won to gbagbo ni o ni ojo aje loruko Jesu lekun oju rere je ko si fun won amen bi won ba gbagbo ni to to ki ose ku to pari olorun mi ma pa o lerin amen Ilere ase fun o. Amen. Jesu Oluwa wa. Amen. Isaiah chapter 61 verse 1. Ibe ni mo ti fi di e mule. Ase ti mo ni lati fi sure fun o. Kilo wi. Emi Oluwa Jehovah nbe lara mi. Emi Oluwa to ba ti gbo Jehovah. Olorun mi mo ni. Oruko yen je en to lagbara. Nigba ti o ba ti gbo pe ape Jehovah ise agbara fe sele igba gbogbo ko ni wo ni lo oruko ta npe ni Jehovah emi Oluwa Olorun Jehovah o nbe lara mi yes nitori o ti fi ami ororo yan mi daju daju 100% o fi ami ororo re o fi yan mi lati wa si rere fun awon toshi bi o ba wa be to ba gbo mi ni oruko Oluwa mo so fun o pe gbogbo ibanu je ati ikoro aye re o ya ko ma pare be amen awon eniyan lo ma fi ikoro saye eniyan e gbo mo mo yen oni dade e gbadura fun mi mo ni kilode oni o ma nri owo tele o lo ti ko ile mejo fun rara ohun oni sugbon lati bi odun bi merin oni nkan yato oni apere to ri ni pe ohun kan ji ni ojo na ohun ri pe o dabe pe nkan gun ohun lowo nkan to gun ori o de wa lowo e o de ndun ko de loju owo owu kaka o sele ama arin yen o sa ma file lati igba na iba ko million dani a fe danu bi ategun o de wa lori wahala na fun bi odun merin gbako nigbati yo wa si eri e o mi apere igbagbo te ngbe sabe radio na lo fi fowo e o o fa yen de jade igba ti o fa ma jade o wa di egun black to tobi o de jade kuro lowo e lati ojo na itan aye e yi pada e je mo laarin just 6 months ti isegun yen de mama e ti fe pari le mi o fa won agba lowo re to so agba na si owo re to wa so da lai mo se bi iwo ba gbagbo loruko Jesus o ya jade amen radio ni mama yen ti gbo radio na ni bayi bo se ngbo mi na lo ngbo ibo ni won ti ngbo se radio re lo ti ngbo abi ori tv lo ti nwo facebook lo wa abi whatsapp bi won ba gbagbo ase ti mo ran jade bo so fun o pe ogun yen se wole loruko Jesus amen o gbodo ri oju rere lo sey oko obirin kan be ninu iwe mimo oruko re je Esteri o je mo pe ori oju rere de bi pe itaye yi pada mo fe ran o jade lo sey e ba mi wo ti Esteri wi ni ori keji ese ke edogun ke lo wi nje nigbati o ko Esteri eh yo omo Abiali eh arakunrin Mordekai yes eni ti o mu se omo ara re eh lati wole to oba lo eh o nko bere o nko won because ohun ti guy yes iwe fe oba olutoju awon obirin pase Esteri si ri oju rere lodo gbogbo eni ti nwo Esteri wa ri oju rere lo ah ta lo gbo mi gbogbo ibi kibi to ba ri irin ajo lo seye loruko Jesu lodo okunrin ati obirin omode ati agba wa ri oju rere amen wa ri oju rere amen wa ri oju rere amen lodo omode ati agba e wo eleyi ya mi lodo pupo gbogbo eyan ko wa fere eyan ko ma so ta kankan nu won ah ore ti o common ni o ore ti o common
ni ose yi wa ri oruko Jesu amen yes be ni amu esteri wa se odo asore soba nigba ti o ti roju rere kiloku gbogbo eyan free e patapata awon mode won lo da awon iyawo ile won lo da gbogbo awon ewe faba won lo da gbogbo awon loye oba won lo da gbogbo awon ti ma baba sise won lo da gbogbo awon agbagba won lo da won ba pass e won de mu wa fin lo so nikan lo benito wa nbe ni gbo mi loruko Jesu ti Nazareti ni ose yi o loruko Jesu wa ri anugba amen oni oni ojo kejo ninu osu keji on the 8th oro e gbodo jora lo se ikan gbodo jora ikan gbodo dun fun o lo wo gbogbo mark to wa lara awon date 8 pe bo fati bi wa gbogbo e patapata lo ma ki patapata ka oda bihim mejo oni tuma bi wo ba gbagbo loruko Jesu ti Nazareti ni ose yi atako kankan oni wa waju re amen yes sinu ile oba ni osu kewa ti se osu tibeti yes ni odun keje ijoba re oba si fere esteri ju gbogbo awon obirin lo oba to wa fere esteri ju gbogbo awon obirin lo atawon olori to ti ni tele atawon obirin tori ni ojo na ti won dress ti won waso ti won pon oju ti won pon ete ti won pon emu ti won pon ese ti won pon ese won ti won pon ori ta ku gbogbo e pata sibe sibe kabiyesi o like won o esteri erubere ori oju rere lodo oba lodo ijoye lodo gbogbo eniyan won de gbe ade won gbe le lori ka twaju gan ka twaju o si ri ori ofe ati oju rere lodo re yes ju gbogbo awon mu die na lo to be ti a fi gbe ade oba ka ni ori o wa si ade tin be lori e o de gbe lori esteri kai ta lo gbo mi loni ni bi to ti fe gba contract yen loruko Jesu won ma gbele olowo amen ibi to ti fe gba ise won ma gbele olowo amen hey loruko Jesu won ma gbele olowo amen gbogbo awon tin je ko mo fail lati ojo yi ni oruko Oluwa bo so fun o pe o le ri mo amen eyan ma roju rere e gbo ni omo benin ye o ni daddy o ni ko si tolohun o le se o Olorun ti ro pin pe ko si ona abaye omo ohun wa runu pe se lo wo ku oni ni ojo na mo nsoro lori ri owuro pe ohun o gboro ku pe to n ba ku ohun le je to ba para ohun le je bi oni yen ni je ko para ojo na ohun ti ready to ohun fi para ohun nigba ti o so eri e oni ase akoko ogolode oko e to ti file atun atawon omo e fun odun mesan bako oko yen wa pada wa o wa dobale o wa nbe pada o wa sokun oko tun be bi tin sokun lo ko nbe o nsokun oko nbe be asise ni ojo na okunrin e de fi kokoro mo to le lowo ohun o mo ko wa ohun ti e bu o ti e dariji o patapata o ni ko mo ko pada bo wale ki lo nfoju rere pe wo mi mo ro ara re pin fokan si pe adua yi ti gba mo mo pe orun yen be lowo e bi mo ti ra oro jade ase wonu e orun na ni steri lo ni ojo na be ni tan ide yi pada iye ba gbagbo loruko Jesu le ko ojurere ati anu o ya ko si loruko Jesu amen yo de dara fun o amen Jesu oluwa wa amen engineer ye ka gbo eri ja gbo eri ka wa dana adua ki lo ja si ewi ewi oruko yin ati bi te tin pe Tayo loruko mi lati ilu Epe sa. Epe. So omo bibi mi je gbogbo ni na mo bo ti wa mo gbe lati Epe. Okay, kini to Oluwa se fun yin? Daddy nkan to Oluwa se fun mi mo so dupe lowo Olorun gan. Lord sure. Daddy mo ti gbo program yin ni kaba mo ko mo gbo program yin. Hallelujah. Actually mo kin lo mo no mo kin lo je kin ma lati ma gbo program yin. Okay. So Àríwá ló yẹ tí ń gbọ́ fógàmù yín tó fọ́ọ̀sì ìtọ́ ní nǹkan tó láwọn kọ́ ṣe ní ayé mi ní táìmù kòó sì fi yẹn táìmù kòó láti bẹ̀ tó wà ní ògbìsì. Ok. Ìgbà yẹn mo fi mú mi pé yà ní àlèkí fún àmì omi ẹ̀kọ́ tó mú gbó tó mú ti gàtẹ́lẹ̀ sọ ọlọ́run dá ìṣìyànú nípa ti bẹ̀rẹ̀ lẹ́yìn yẹn. Ẹ mú gbó ẹ̀ mú ti gà mú báyìí.
Hallelujah. Wow. Mo gbe owo soke iwo iranse niwon igba to ti yi pada ti emi gbo ati siga ti fi o sile nje emi ogo ati ola lati orun wa ko wo aye re loruko Jesu amen olorun mi awon kan gbo eri lowo lowo ti awon na ni tan je ti won mu ti o te won lorun ti won o de fe mu mo bi eyin ba gbagbo Olorun kana oya ko wona yin loruko Jesu. Amen. Iyanu ko se laye. Aye a tesu waju. Jesu Oluwa wa. Amen. Ilo jasi ewi. Ewi. God bless you ma. Yes sir. Ele ni eri te fe so fun wa. Be daddy. Se le so ruko yin ma. Ruko mi ni si Babalola. Lati ilu. Ibadan bi bayi mo. Ilu Ibadan bi. Kini to lo wa se fun yin ma? Olorun jọ mi loju egbo soke to rawon ara ni Olorun jọ mi loju Olorun de ya mi lenu nitori wipe mi te mo ye fe so sugbon lati 2019 ni wa ti bere rin ajo visa yen a de nto mo wa mo de join mo de tin wa church na but to the glory of God ngba ti asa gburu nkankan omo mi ba ni pe mommy pe bo wa ni bayi mo ti pray mo wa ku ti lo do daddy mo ti pray mo sa gba olorun gbo ngba to ma sa di LEDC ya ni January mo se sa gbe passport e wa ni yen mo ti ni olorun lo gbo won de fun ni visa Canada hallelujah ngba ti o de fe lo fun studies ti ni mo wa wo pe olorun bo la se fe sowo pe ki la fe gbe ta ki la ma ta ki la ma se olorun wa je ta kankan Olorun o je tank. Mi tank ni mi ti mo fi san owo school yen. Olorun de se igba ta tun ni ka lo se covid test daddy 60,000 de se covid test merin 60,000 kilo de oni be ijoba Canada ni ko se covid test a se ti ijoba Nigeria a sa se to the glory of God gbogbo covid test yen Olorun je ko negative hallelujah Olorun ti se o ti gunle fun layo atalafia Oju wa Canada bayi hallelujah hallelujah to sise yanu lori oke ti o fi ti o je ki gbagba ti adura opopo ni ajo mi nbi na ni ko Oluwa wa ba mi gba omo isoke won ma so pe ya won ti logbo won won ma so pe ya won lo fori won ma be pe Olorun ko jo ko sanu mi ninu ti popo adura mi Olorun se kan ninu e mo le ko to ku na foto awon to ku na le tan fe lo awon yoku na fe lo won fe relocate daddy e gba mi eleyi ni tomo tomo toko toko lo hun lo ko won ojo ojo mo lo ti da gbe na ja mo pe Olorun na ni ma pe mi o le ko foto yen wa yes sir Olorun to bere se riri e ami Jesu o ya se asepe lo ruko Jesu ami Jesu kese Olorun to lana fun eni akoko o ma lana fun awon to ku. Ami Jesu. Ta lo wa le to ngbo mi to ba gba ko ona ti e na la lo ko Jesu. Ami Jesu. Iyanu asere. Ami Jesu. Jesu Oluwa wa. Iwo le ri ko. Mami sare wa gba igba la re o. Ko to pe. Ehe mo gbadura fun gbogbo eda to wo mi to de ngbo mi. Oju to fi wo mi loruko Jesu ko ni fo. Amen. Bibeli so ninu oro re o ni eseri de ri oju rere lojo gbogbo eni to nwo. Loruko Jesu gbogbo oju to wo mi o ma juro oju rere. Amen. Mo ni loruko Jesu oju rere Olorun o ma ba pade. Amen. Oju rere eniyan o ma ba pade. Amen. Mo gbadura fun gbogbo eda to gbagbo pelu mi loruko Jesu o ma ra anu gba. Amen. Sare pariwo Oluwa je mo oju rere re. Je ki mra anu re gba lo se soda do. Oluko Jesu. Oluko Jesu. Oluko Jesu emi mi mo aye aye mo ma je pe mi rere yes Oluwa je ki mo jure rere Oluwa je mi gba le mi gba lowo okori lowo okori lowo Oluwa je mi gba je gba je gba Oluwa je mi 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 g
ti o ba ri oju rere eniyan ti o ba tun wa ri ti olorun o ri pe ayo re ma ku o pariwo oluwa je ki roju rere olorun je ki ri teniyan je ki ri teniyan dudu je ki ri teniyan fun fa sada dua oruko jesu oruko jesu oruko jesu emi mo aye aye o ba je ko rere emi o ba o je roju rere o la je roju rere ilekun ayo mi ti se oro ti si lekun ore emi mi mo lala se pe ise o da iko lo pada loruko jesu orun ma da iko lo re pada ibi ti aye ti sere re mo loruko jesu o ya lo be o ya lo ra anugba mo gbadura fun gbogbo eda to wo mi lowo lowo loruko jesu ile ko ayo to ti kan latojo to ti pe loruko jesu orun si fun iyanu ti o ti sele ni iran re o ya lo gba loruko jesu o ya lo gba ibi ti o si se si loruko jesu o ya lo kore nbe ti o ba ra mi meje lo se loruko jesu o ma ra anugba amen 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 agbara ti mo nilo ti ma fi bori ota mi kide segun ti mo nilo ti ma fi boju ota mi je ati ko pe ile ko to si ni mo gbe kale ni waju re mo pa de ase ni ose yi eni to ni kokoro David lowo to ba ile si ogun aye kan o le ti to ba ti agbara okoko kan o le si to ba ri be o si lekun ayo ni waju re loni lekun anu lekun oju rere lekun ebokun ati lekun awon opportunity ti o fi wonu ogo nla lo se yi loruko Jesu orun si sile fun o amen wa koni ayo amen wa mu eri wa amen yo le dara fun o amen Jesu oluwa wa amen loruko oluwa wa ri anugba amen ni ola Tuesday la gbara olorun laaro ipade pataki o wa ni apata ipade pataki o wa ni apata ma wa nbe a jo gbadura pelu ise wuli ti oluwa palase ta ba kuro nbe a nlo soka laago mejila lo ma bere soka ta ba ti kuro soka oya a nbo ni olunloyo bi oluwa ti nbe temi e wa ni waju oluwa eni ti emi duro wa ri anugba amen se ma bisi gan toba wa di Wednesday ipade agbara lati se bi oba o wa ni headquarters loruko Jesu wa ri anugba amen toba wa di Thursday a o pade ni ogbomoso a o ni lo feed ta lo tele ibo la o ti pade a o pade ni Jordan Ultimate Event Center ibe lati ma pade ni Afro area aye lower street gangan ibe la o ti pade ni oke anu ni lo ogbomoso ni oruko oluwa to da aye ati orun iyanu ma sele laye e amen ta ba ti kuro ni ogbomoso ago mẹrin la bere ni ojo Thursday ni ogbomoso ta ba ti kuro nbe ni ojo Friday a wa pade ni Yemetu ni feed awon olopa yen ibe lati ma pade ni Yemetu ni Friday Saturday ati Sunday la ago mẹrin ni role ipade nla isoju ojo meta to ni agbara la ma se nbe e je ka di amure inu ipade adura aadota la wa a o gbodo sere e je ka gbadura ki gbogun aye ko wole patapata ka wa na ka ri ogolo gedede da funyan to ba de da funyan keyan to mo gbadura ni to dara n fadura to ba ku die ka to adura ni lose to nbo e ma mura sile ni mo we loruko Jesu iyanu ma sele amen awa ta wa ni mowe ta wa ni Eko awa ta wa ni Sagam awa ta wa ni Abeokuta eja jo pade nbe ka jo gbadura bi oluwa ti nbe ti emi e wa ni waju oluwa eni ti emi duro aye afon amen ipade ojo meta ni to san toru o ma ni agbara gbo mi dada ko dede da funyan oluwa lo palase oro to oluwa ba ti palase o se pataki e mura ka pade ka gbadura loruko oluwa wa ri anugba amen wa gbo awon number ti mo fe pe yi to ba fe bere abi o fe gbadura e yo pe number yen 070
41780219. Send the message here, so relay 080 820 88 888. Loruko Jesu wa ri anugba amen tolo ba fi si olokan lati ran ise iranse lowo abo fe so si die abo fe gbe eto ilaruge ko number isele 30 32 67 02 85. Agbe Mustafa Solomon Moses jade ni First Bank. Loruko Jesu wa ri anugba amen. Eyin olojo ibi oni bo ki pe happy birthday ati e ten se wedding anniversary mo so pe happy wedding anniversary mo wa gbadura fun igbeyawo yin mo gbadura fun aye re loruko Jesu o ma fo amen. Gbogbo taye gba lowo e to wa struggle lati gba pada ti o je ki nkan balance loruko Jesu orun da pada fun o amen. Yo de dara fun o amen. Mo fe ya apere igbagbo e si mimo e gbo ikede pataki eyin ti e n woju oluwa fomo ni aro Wednesday e je ki app ko wa lowo yin ori afefe lati fi gbadura e je ki app wa lowo yin eyin te nwoju oluwa fun omo mo fe gbadura fun yin ni ojo Wednesday ojo anu loruko Jesu aye re ma leso amen. Mo ni aye re ma leso amen. O de ma dara fun o amen. Wa de ri anu gba mo fe ya pere agbo nsin mo bo oluwa tin be ti emi e wa na wa ju oluwa ti emi duro oro to fe fi anu e ti ara eyen mu ra ase anu wonu e ase ojurere ati isegun tori awon okoko ti ma duro de ya loruko Jesu ase yan ko wonu e lo amen. Bo ti fi anu e ti ara re bayi gbogbo owu alantakun owu awon agba ti ma nko loju agbara ti mo fa o seyin yen o ye ina kojo warun amen. Okunrin bari o asanu e amen. Obi bari o asanu e amen. Omode asanu e amen. Ni ajo ayori si rere amen. Wari anu gba amen. O wa buko fun o gbogbo to ba lo bi apere abo olo ko ya si mo amen. E gba lo ko sele amen. Aisan ko pare amen. Gbogbo iwo ti agbara ta pe ni aisan ni ago ara yen mo pase fun o ye jade amen. Gbogbo iwo fa aisan jade amen. Ye jade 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 amen. Gbogbo iwo diabetes kilo wa nbe yen iwo iba ponju ponto kilo wa nbe yen mo pa la se iwo mi typhoid iwo malaria iwo ibaro parose ibo lo ti wa so fa ni o abanran sibe ibe o ki se le bi woli nu mo soro mo pa la se o ye jade amen. Jesu wo osan amen. Ogun aye re se ise ra dide amen. Aye ra fo amen. Wa pe wa se olori mo kan ra bale amen. Jesu oluwa wa amen. Igbagbo ni ko fi wi pe emi kan le ri pon.